níṣe ni ọ̀rọ̀ náà ló mà dàbí àbùkù àti ẹ̀sín fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn ọ̀gbẹ́ni Peter Gregory Obi, tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ni làwọn ọmọlẹ́yìn Peter Obi àti ààrẹ orílẹ̀-èdè yìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fà láàrin ara wọn lórí ẹ̀rọ ayélujára báyìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Peter Obi? Ẹ̀sín àti àbùkù wo ni àwọn ọmọlẹ́yìn Tinubu sọ pọ́kùnrin náà ṣe? Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ni Peter Obi ló máa gbéra lọ sórílẹ̀-èdè Canada nígbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Canada tí wọ́n ránṣẹ́ pé wípé àwọn fẹ́ ṣe ẹ̀yẹ ńlá fún un, àwọn fẹ́ ṣètò àti àpèjẹ ńlá kan fún un láti yẹ sí pé ògo orílẹ̀-èdè ni àti pé òun làwọn fẹ́ kó di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún tó kọjá tàbí nínú ètò ìdìbò ọdún 2027. Níbẹ̀ ni wọ́n ti gbèrò pé bí Peter Obi bá wá sí orílẹ̀-èdè Canada, gbogbo àwọn nǹkan rere àti nǹkan tó yẹ kó ṣe fún Nàìjíríà ni làwọn yóò kà láti jẹ́ kí gbogbo ayé gbọ́, ká lè mọ̀ pé òun gan ni ààrẹ tí gbogbo ọmọ Nàìjíríà ń fẹ́. Ṣùgbọ́n nínú ètò náà tí wọ́n ṣe ni wọ́n ti pe ẹnìkan tó dàbí olórí ìlú kan ní abẹ́ ìlú Canada, ẹ̀yàn mayor ìlú Brampton, ni wọ́n ti pè síbẹ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì láti wá sọ̀rọ̀ nípa Peter Obi àti tí Nàìjíríà pàdánù fún bí wọn ṣe jẹ́ kó ṣe ààrẹ, àti láti jẹ́ kó di mímọ̀, láti jẹ́ kó ṣàlàyé àwọn nǹkan rere tí Peter Obi kò bá ṣe fún Nàìjíríà. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ nígbà tí mayor ẹni tó dàbí olórí ìlú Brampton ní orílẹ̀-èdè Canada torúkọ ẹ̀ jẹ́ ọ̀gbẹ́ni Patrick Brown tó dúró sẹ́gbẹ̀ẹ́ Peter Obi tó sì bẹ̀rẹ̀ sí ni máa fọgbọ́n yin Tinubu lẹ́gbẹ̀ẹ́ Tinubu tí wọ́n pè pé kó wá fọgbọ́n yẹ̀yẹ́. Nínú ọ̀rọ̀ Patrick Brown ló jẹ́ kó di mímọ̀ pé in tó jẹ́ kóun fẹ́ràn Nàìjíríà kọjá sísọ ojú nǹkan méjì lọ. Ó ní nítorí ìpínlẹ̀ Èkó, ó ní lásìkò lọ́dún 2007 tóun wá sí ìpínlẹ̀ Èkó yẹn lásìkò tí Tinubu ń ṣèjọba, ó ní wọ́n ṣe ìlú náà dáadáa tó jẹ́ pé ó sì ń wo òun láti padà síbẹ̀ dọ̀là ni. Ó ní yàtọ̀ sí eléyìí, àwọn òṣèré tíátà Nàìjíríà tí wọ́n ń pè ní Nollywood, ó ní iṣẹ́ tó ń ṣe iṣẹ́ takuntakun ni. Ó ló wú òun lórí gidigidi. Ó ní eléyìí jẹ́ nǹkan méjì tóun fẹ́ràn lára Nàìjíríà, tó sì ní kò sẹ́ni tó dé Nàìjíríà tí ò ní fẹ́ máa ronú pé ọdún wo lòun yóò tún padà síbẹ̀. Bí Patrick Brown ṣe sọ̀rọ̀ yìí làwọn ọmọ Tinubu bá ti ń fọ́n fọ́nrán náà kiri, tí wọ́n sì ń fi Peter Obi ṣẹlẹ́yà pé ẹ̀sìn tó fẹ́ ṣe ló ti ṣe yẹn, nítorí pé lẹ́gbẹ̀ẹ́ Tinubu tó fẹ́ lọ kàn lábùkù tó fẹ́ yẹ̀yẹ́, ìní wọn wá lọ ń gbóríyìn fún ìpè iṣẹ́ takuntakun tó ṣe ní ìpínlẹ̀ Èkó ló jẹ́ káwọn òyìnbó fẹ́ máa wá sí Èkó àti Nàìjíríà, tí ọ̀rọ̀ náà tó sì ti di nǹkan tí àwọn ọmọlẹ́yìn Obi àti àwọn ọmọlẹ́yìn Tinubu tí wọ́n jọ ń fà tí wọ́n jọ ń sọ̀rọ̀ síra wọn láàrin ara wọn.